Good afternoon. Here is Newsline on Melody 100.7 FM Ibadan. I am MOBOLA BADEKALE. First, let's check out the major headlines. Tinubu meets regional minister others over insecurity and projects. Tinubu committed to ending terrorism insecurity, says presidency. NAFTA to enforce ban on alcohol sachets, small bottles by December. Trump threatens pay cuts for striking air traffic controllers. And in sports, 18 players in camp as Super Eagles begin Morocco final push. And now the news in details. President Bola Tinubu on Monday met with the Minister of Regional Development and the leadership of 7 development commissions at the Presidential Villa Abuja, where plans were announced to deepen collaboration with state governments to tackle insecurity and improve critical infrastructure, including roads across the country's geopolitical zones. Speaking to State House correspondent after meeting at the Presidential Villa Abuja, the Minister of Regional Development, Abubakar Momo, said that although the commissions are not the chief executives of their respective regions, they are mandated to complement federal and state efforts, particularly in addressing security challenges. He noted that existing commissions are already contributing to regional road development, adding that similar interventions are expected as newly established commissions become fully operational. The presidency has reaffirmed President Bola Tinubu's commitment to tackling insecurity and promoting peaceful coexistence among Nigerians, describing him as a leader determined to end terrorism and rebuild national unity. The special advisor to the president on policy communication, Sunday Dare, stated this in a post shared on X on Tuesday, commending Tinubu's focus on peace building and harmony. According to Dare, Nigeria is fortunate to have a president with the resolve and experience to lead the fight against terrorism and insecurity. He said President Bola Tinubu is ready and steadfast in the pursuit of collaborations to advance religious peace and tolerance, better economic ties, and building a resilient country. The presidential aide further emphasized that Nigeria's diversity should remain a source of strength, not division, noting that shared experiences have bound citizens together across all faiths. The National Agency for Food and Drug Administration and Control has announced that the production and sale of alcoholic beverages in sachets and bottles smaller than 200 milliliter will be prohibited by December 2025. The agency's Director General Mojisola Adeyeye disclosed this during a press briefing in Abuja on Tuesday, noting that the decision was part of efforts to address the growing misuse of cheap alcoholic drinks among youths and drivers. The proliferation of high alcohol content beverages in sachets and small containers has made such products easily accessible, affordable, and concealable, leading to widespread misuse and addiction among minors and commercial drivers. Adeyeye said this public health menace has been linked to increased incidences of domestic violence, road accidents, school dropouts, and social vices across the communities. Thank you for staying tuned. Newsline returns shortly after this break. May I have your attention, please? It starts with a beat born in the belly of the drum, echoing through desert.
cities and coast. This is African Rhythm. This is African Rhythm. From Fela's Fire to Yemi's Power, from Kinshasa Suko to Josie Amapiano. It's the sound of a people, the pulse of a continent, loud, proud, unstoppable. Every week we serve you the hits, classic, fresh drops, hidden gems, stories behind the sound, vibes we can't ignore. Vibes we can't ignore. So plug in every Saturday from 1 p.m. to 2 p.m. on Melody 100.7 FM for the best of Africa. African Rhythms with the African Touring Master, Big Daddy Kenneth Graham. Africa, feel the rhythm. Welcome back. Glad to still have you with us. You're listening to Newsline and Melody 100.7 FM. Now straight to business news. Petroleum marketers may be on the verge of shelving petrol importation in the near term following a fresh cut in the ex-depot price of the product by Dangote Petroleum Refinery, which slashed its January price by 49 naira per litre last Friday. The likelihood of this move became clear on Monday as major and retail marketers in separate interviews with the newsman admitted that the latest price adjustment has significantly altered the dynamics of fuel supply and competition in the downstream market. The latest price cut also comes amid the federal government's 15% import tariff on refined fuel, a policy that is expected to further widen the price gap between imported petrol and locally refined products in favor of the latter. The industry operators told the newsman that the move could make petrol imports increasingly unviable as marketers would struggle to match Dangote's lower prices and remain profitable. And on the foreign scene this afternoon, an additional 2,300 United States flights were cancelled on Monday as President Donald Trump threatened to dock pay for air traffic controllers who called in sick during the government shutdown. After Trump ripped absent aviation workers and unpatriotic, the National Air Traffic Controllers Association labor union hailed members working without pay as unsung heroes in a statement that called for Congress to immediately end the shutdown. The back and forth highlights the mounting strain on the aviation industry as the record-breaking shutdown hit Day 41, though a compromise bill advancing in Congress was raising hopes of a resolution this week. The air traffic control system was already under strain prior to the shutdown due to understaffing and is facing a surge in passengers with upcoming Thanksgiving holiday travel. Beside Monday's 2,300 cancellations, more than 8,700 flights involving United States airports were delayed, according to website FlightAware, and carriers have already scrapped 1,100 flights scheduled for Tuesday, the flight tracker reported. The Trump administration last week ordered 10% reductions in flight at dozens of airports, including some of the nation's busiest, due to staffing triggers.
On the entertainment scene, actress Regina Daniels' brother Sammy has been released on bail set at 5 million naira. His report indicates that he was granted bail on Monday, November 10th, 2025, after spending several days in detention. Sammy was initially remanded at the Kefi prison by Duse Magistrate Court last Thursday before being transferred to Suleja prison. And finally, in the exciting world of sport this afternoon, the Super Eagles camp has officially opened in Rabat, Morocco, ahead of Thursday's crucial 2026 FIFA World Cup CAF playoff against Gabon, with 18 players already on the ground as preparations intensify. The team confirmed the development in a post on its official X handle on Tuesday, sharing the full list of arrivals under the caption Eagles in Camp. Those in Morocco, including Calvin Bassey, Alex Iwobi, Samuel Chukwueze, Tolu Arokodare, Olakunle Olusegun, Wilfred Ndidi, Moses Simon, William Troost Ekong, Benjamin Fredericks, Chidozie Awazim, Amas Obasoje, Stanley Nwabali, Semi Ajayi, Ademola Lukman, Ako Adams, Chidera Ejuke, Bright Osai Samuel, and Raphael Oyedika. Team officials and the first batch of players arrived at the Reeve Hotel Rabat on Sunday afternoon, signaling the start of the final phase of preparation for the decisive fixture. We've now come to the end of the Newsline this afternoon, but before we wrap up, here is a recap of the major headlines. Tinubu meets regional minister others over insecurity and projects. Tinubu committed to ending terrorism and security, says president. NAFDAC to enforce ban on alcohol in sachet small bottles December. Trump threatens pay cuts for striking air traffic controllers. And in the world of sports, we told you 18 players in camp as Super Eagles begin Morocco final push. Do want to follow us across all social media platforms for more news, stories, and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Hakim Apampa and Bobola Egunfemi, and is edited by Eyitayo Olushola. I am MOBOLA. BADEKALE, good afternoon, and thank you for listening. 100.7 Melody 100.7. ìrẹ̀ orin ló ní gbó, ìrẹ̀ ẹ̀fọ̀n ló lọ̀dàn, ẹja ló ní bú. Melody 100.7 FM Ìbàdàn ló lórin àtètò aládìídùn, ẹ máa gbọ́. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ káàsán. Akojopo Iroyin Olamuwa sí etí ìgbọ̀nyín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Olabisi Oladimeji oníròyìn yìí. Ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn. Ààrẹ Bọ́lá Tinubu ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ministers lórí ọ̀rọ̀ àìṣedéédé ètò ààbò. Ààrẹ Bọ́lá Tinubu pinnu wípé òun ó dẹ́kun ìwà ìgbésùmọ̀mí eléyìí tí ó ń dojúkọ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ NAFDAC ní àwọn ó gbégi lé mímọ̀ta ọtí eléyìí tó wà nínú ọ̀rá pélébé àti àwọn kékékèké tó bá dínú oṣù kejìlá ọdún 2025. Agbábọ́ọ̀lù Super Eagles 18 wọ́n ti dé sí Morocco.
ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ààrẹ Bọ́lá Tinubu ní ọjọ́ Ajé Monday ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú mínísítà àwọn tí wọ́n mójútó ìdàgbàsókè ẹkùn àti àwọn adarí ní àjọ méje lórílẹ̀-èdè Nàìjíríà. Ìpàdé ọ̀hún náà ló wáyé ní ilé ìjọba eléyìí tó wà ní ìlú Àbújá níbi tí wọ́n ti gbèrò wípé àwọn ó ṣe iṣẹ́ papọ̀ lórí gbígbógun ti àìṣedéédé ètò ààbò. Wọ́n ní gbogbo ohun tó bá dojúkọ àìṣedéédé ètò ààbò àti ohun amáyédẹrùn náà ni àwọn ó mójútó. Lákòókò yìí náà ni wọ́n sọ níbi ìpàdé ọ̀hún. Wọ́n ní gbogbo àwọn àkànṣe iṣẹ́ òpópónà jákèjádò ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà eléyìí tá ní lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo ẹ̀ pátá náà ni àwọn ó mójútó. Ó sọ̀rọ̀ ọ̀hún ní ilé ìjọba eléyìí tó wà ní ìlú Àbújá nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní kété tí wọ́n parí ìpàdé pọ̀ tán pẹ̀lú ààrẹ àti àwọn mínísítà eléyìí tó mójútó ìdàgbàsókè ẹkùn Abubakar Mamo. Náà ni ó ń sọ̀rọ̀ wípé àjọ àwọn onílòótọ́ kò sí ní ara àwọn èèyàn tó yẹ kí wọ́n mójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Ó ní àmọ́ ó ti di dandan fún ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ láti rí dájú wípé àwọn mójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìṣedéédé ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn àjọ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ó ṣe mójútó àwọn òpópónà eléyìí tó wà ní ẹkùn ìdìbò eléyìí tí a ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ wípé bí àwọn ṣe ń ṣe yìí náà ni yóò mú ìlọsíwájú dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Ilé-iṣẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà ó tún sọ lẹ́ẹ̀kan sí wípé ààrẹ Bọ́lá Tinubu náà ni yóò rí dájú wípé òun bá àìṣedéédé ètò ààbò eléyìí tí ó wà lórílẹ̀-èdè Nàìjíríà òun ó bá wí. Ó ní tó sì jẹ́ wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n mọ̀ gbé pọ̀ ní ayọ̀ àti àlàáfíà. Ó ń ṣàpèjúwe ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí adarí eléyìí tó dáa tí ó sì ní lọ́kàn wípé òun ó dẹ́kun àìṣedéédé ètò ààbò tí yóò sì kọ́ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó gba gbogbo èèyàn. Ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn sí ààrẹ lórí ìlànà à ń tọ̀ fún ìkànsíra ẹni Sunday Dare náà ló sọ eléyìí nínú ọ̀rọ̀ tó fi sí ojú òpó ayélujára X ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday nígbà tí ó ń gbé òṣùbà káre fún ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu lórí bí ó ṣe rí dájú wípé ó ń mójútó àlàáfíà àti ìṣọ̀kan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Dare ṣe sọ, orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó jẹ́ orílẹ̀-èdè tó ti ṣoríire látàrí wípé wọ́n ní irú èèyàn bíi Aṣíwájú Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní irú ààrẹ yìí náà ni yóò bá ètò ààbò yóò bá jà tó sì jẹ́ wípé gbogbo nǹkan tí ò ṣe déédé nípa ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà náà ni yóò dohun ìgbàgbé. Ó sọ̀rọ̀ rẹ̀ síwájú. Ó ní ààrẹ Bọ́lá Tinubu náà ló ti ṣetán báyìí láti rí dájú wípé gbogbo àwọn àjọ eléyìí tí yóò mú ìlọsíwájú àti oríire dé bá orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ó bá ṣiṣẹ́ pọ̀. Ó ní pàápàá jùlọ àwọn àjọ eléyìí tí ó jẹ́ kí àlàáfíà wà láàrin àwọn ẹlẹ́sìn jẹ̀sìn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn nǹkan yìí náà ni yóò mú kí ètò ọrọ̀ ajé wa kó túbọ̀ gbòpọn sí lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ NAFDAC ti kéde wípé àwọn ó gbégilé mímọ̀ta àwọn ọtí eléyìí tó wà ní inú ọ̀rá pélébé àti inú àwọn ike kéékèèké. Wọ́n ní nígbà tí ó bá fi di oṣù kejìlá ọdún 2025 lọ, wọ́n ní kò ní sí irú àwọn nǹkan báwọn mọ́. Ẹni tí ó jẹ́ adarí àpapọ̀ fún àjọ ọ̀hún Mojísọ́lá Adéyẹyẹ náà ló sọ eléyìí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ rẹ̀ síwájú wípé gbogbo ìgbìyànjú eléyìí tí àwọn ń gbà yìí ní láti ò lo nǹkan ọ̀hún, wọn ò lò bí ó ṣe yẹ kí wọn ò lò ní ìlòkulò. Ó ní bákan náà láàrin àwọn ọ̀dọ́ àti àwọn awakọ̀. Ó ní torí wípé ó wà nínú ọ̀rá pélébé ó sì tún wà nínú kéékèèké. Ó lò náà ló fà á tí àwọn ọ̀dọ́ àti awakọ̀ tí wọ́n fi ń rà á ní ìràkúrà. Ó ní eléyìí tí àwọn ń ṣe yìí náà láti rí dájú wípé kò sí àwọn ọtí ọ̀hún nínú ọ̀rá pélébé àti nínú àwọn kéékèèké eléyìí tí ó mú rọrùn fún àwọn èèyàn láti rà láti mu ní àsìkò tí ò yẹ kí wọ́n mú. Adéyẹyẹ náà ló sọ̀rọ̀. Ó ní àwọn nǹkan eléyìí tó ní í ṣe
pẹ̀lú ètò ààbò òun náà ni àwọn mójútó pàápàá jùlọ ètò ìlera àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn nǹkan yìí ó sì máa ń fa ìjàmbá ọkọ̀, ó máa ń fa kí àwọn èèyàn kí wọ́n kàn ṣàdédé mọ́ jà láláì ní ìdí kankan. Ó nítorí wípé wọ́n ó ti mu àwọn nǹkan eléyìí tí ò yẹ kí wọ́n mu. Àkójọpọ̀ ìròyìn òun lè ń gbọ́ yìí níkànnì Melody 100.7 FM Ìbàdàn. ṣé wọ́n ní àjíṣe bí Ọ̀yọ́ la rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnikẹ́ni. ọ̀rọ̀ Ọ̀yọ́. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Ipò aṣíwájú l'Ẹlẹ́dùmarè fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. ọ̀rọ̀ Ọ̀yọ́ lètò kan àròtọ̀ tí ó máa dé sétí gbọ́yìn níkànnì Melody 100.7 FM ní gbogbo ọjọ́bọ̀ Thursday bẹ̀rẹ̀ látàgò 2 ọ̀sán sáàgò 3 ọ̀sán. níbẹ̀ lẹ́yìn tí máa gbọ́ gbogbo bí nǹkan ṣe ń lọ nípínlẹ̀ Ọ̀yọ́ láti ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ tó fi mọ́ gbogbo àwọn iléeṣẹ́ àti lájọ-lájọ tó jẹ mọ́ tìpínlẹ̀ Ọ̀yọ́. ẹ sì tún láǹfààní láti máa pàdé àwọn tó dipò òṣèlú mú nípínlẹ̀ Ọ̀yọ́. èyí Táyọ̀ Olúṣọlá ni ó máa fi tayọ̀tayọ̀ túkọ̀ ètò náà ní gbogbo ọjọ́bọ̀ Thursday látàgò 2 ọ̀sán sáàgò 3 ọ̀sán. ẹ jẹ́ a jọ gbọ́ o, torí Ọ̀yọ́ ò ní pòkó àrà kó dàbí ti bàbá ẹnikẹ́ni. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn ṣì ń tẹ̀síwájú níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ní báyìí ìròyìn ní ẹ̀ka amúlùdùn. Gbajúgbajà òṣèré orí ìtàgé Regina Daniels, ẹni tí ó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ Sammy, òun náà ni wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti fi ílẹ̀ pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5. Ìròyìn ó ní wọ́n fi sílẹ̀ ní ọjọ́ Ajé Monday ní ọjọ́ 10 oṣù kọkànlá ọdún 2025 lẹ́yìn ìgbà tí ó ti lo ọjọ́ díẹ̀ ní àhámọ́ àwọn ọlọ́pàá. Sammy ni ẹni tí ó jẹ́ adájọ́ májísírèètì tó wà ní Dutse ní ó fi sí ọgbà ìtúnirọ̀ Kẹ́fì tí ó sì jẹ́ wípé wọ́n padà mú lọ sí Suleja. Ní báyìí ìròyìn ní ẹ̀ka amúlùdùn. Àwọn agbábọ́ọ̀lù Super Eagles òun náà ni wọ́n ti dé báyìí sí Rabat ní Morocco látàrí ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí ó máa wáyé ní ọjọ́bọ̀ Thursday. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù 18 ọ̀hún òun náà ni wọ́n ti dé sí Morocco báyìí. Wọ́n fi eléyìí sí ojú òpó ayélujára X wọn ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday láti sọ fún àwọn èèyàn wípé àwọn ti dé sí Morocco. Wọ́n ní àwọn tí wọ́n lọ sí Morocco ọ̀hún òun náà ni Calvin Bassey, Alex Iwobi, Samuel Chukwueze, Tolu Arokodare, Ọlákúnlé Olúṣẹ́gun, Wilfred Ndidi, Moses Simon, William Trust Ekong, Benjamin Frederick, Chidozie Awaziem, Amas Obasogie, Stanley Nwabali, Semi Ajayi, Ademola Lukman, Akor Adams, Chidera Ejuke, Bright Osayi Samuel àti Raphael Oyedikan. Wọ́n ní ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles òun náà ni wọ́n ti dé sí Morocco báyìí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ìgbáradì lórí ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó ń bọ̀ lọ́nà. Àkójọpọ̀ ìròyìn kò ní jù báyìí lọ níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Kí n tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn tá a mú wá lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn mínísítà eléyìí tí ó ń mójútó ẹkùn lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ààbò àti àwọn àkànṣe iṣẹ́. Ààrẹ Bọ́lá Tinubu fi dá ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé òun ó dẹ́kun ìwà agbésùmọ̀mí eléyìí tó ń dúnkokò mọ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ
àjọ NAFDAC pani dandan wípé tó bá ti di inú oṣù kejìlá ọdún 2025 wọn ò gbọ́dọ̀ ta àwọn ọtí tó wà nínú ọ̀rá pélébé àti inú kékékèké mọ́. Agbábọ́ọ̀lù 18 tó jẹ́ ti Super Eagles òun náà ni wọ́n ti dé sí Morocco. Àkójọpọ̀ ìròyìn ní jù báyìí lọ níkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ wa @Melody 100.7 FM Ìbàdàn. Kudrat Hakeem Apampa àti Bọ́bọ́lá Egunfẹ́mi olóko ìròyìn ọ̀hún jọ. Èyítáyọ̀ Olúṣọlá olólùtú ìròyìn Olabisi Oladimeji ló mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ̀nyín. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ni wọ́n gbọ́ wá, Melody gan la fi yà.